wọ́n pàrókò ogun sí àná. Èmi tí mo ránṣẹ́ gbogbo tí mo tó gbogbo jí gátọ́ fún ẹrù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀. Mi Kúyẹlé ọ̀rọ̀ Kúyẹlé ẹ̀ka. Ẹgbẹ́ wọn ò gbọ́dọ̀ lọ. Ẹ pa kúkúrú nù wọn. Ọ̀run làlà. Kí gbogbo yín pa lọ́lọ́. Mo ní bí ni pé kí gangan ni mo ń fa ogun. Gbogbo! Wọ́n ní wọ́n ń wá àwọn ọ̀dọ́ tí wọ́n lọ ní ògbó aláàpá tí wọ́n lọ mẹ́yìn ògùn ìbò wá. Ìbò alápá ni mo lọ. Igbó tó lágbára ni. Ìṣògbọ́n ìdìgbò ìwọ̀. Èmi ò lọ òtórí akíní bí akíní rán bàbá mi o. Gbogbo ẹbí dàrú mọ́ lójú ó lójú ti rí rèé. Ṣé inú igbó tá a wà yìí? Atẹ́gùn burúkú ní bẹ́ẹ̀ àì. Ó sì ti sú èmi. Ọmọ akímọ̀ ní ọ̀ tí ò gbọ́dọ̀ kéde. Olórí tí gbogbo wa ń yọ lẹ́yìn ọgbọ̀n bí ọmọ wọn. Tani kuko, tani kuko, tani kuko ẹ ò fura, tani kuko.